adura akọ. Nibo. Kanu. Ah, emi baba yo ni. Ah, e ka ro. E ka ro. Ah, nibo nibo. Emi nu. Eh, ka bo si arin wa. E se o. Ile atura. Ami an Olorun. Eh, nibo. O se ni mo fe beere kan lowo yin. Lati nkan bi ojo bi meta tete de inu le wa mi bi. Ni mo ti n gbo ferin ferin pe ending chicken ni. Kini je chicken? Ah, adiye. Eh o. No to ni o da keyin mo mo lori ere. Olori re ti mo ba rin. Mo ni gbe chicken fun mi gbo abi ki le pe o chicken. Opalope baba Tunde ko won la fe. Alase ati oludari Tunes papa pa. O si gbo ba ti ba ti de ba mo re yo ba gbe fun iwo na lo re di je. Lo se le je. Ah, nibo. Eh bawo mo se le mo Tunes papa ten so. E be mo. Ah, mo fe mo o kemi na mo je chicken ni ojojumo be na ti mo je. E go si wahala e fun lowo. Ah, nibo. E sa like owo. Mo gbo ko won na ni. Owo na ni. Eh, baba yo. Ka mo fi opa po lopolopo ju. E ri geyin oru agbara bi eleyi ri. Eh, mo sa wo na pe lati gba ti e ti wo inu leyi mi o ri agbara lohun ri. Be, aburo mi lo telecom mi. Eh. Eh, aburo mi Adesewa ti gbogbo eyan mo si emi oga. Eh. Olo ni ki n lo re ba n ki omo lojo bi. Iyun baba Tunde komo labe ti gbogbo eyan mo si. Yes, papa. Eh, no si ni sadura fun dada. Baba yo era ko ibo ni ti bere adura ina. Lebo lebo. Eh, e ton bi lowo mi. Ti eyin ton gbe chicken fun yin ni ojojumo, le ni mo be ti ma sadura. Abi oda ngba na. Tunes papa, happy birthday. Long life and prosperity. More great to celebrate, more great to destroy many calendar. More money in your account o. Oda, to ba ri be, e je ki mi no fi asiko yin sadura fun baba Tunde komo lafe. E se opodun laye. Ninu owo ninu ola ninu ipobale oro ojo obi yin oni eni fi se asemo lati Olorun o. Happy birthday to you, long life and prosperity. Igba odun odun kan ni fun yin o. Eh, nibo. Eh, bawo wa ni, bawo le fin rin bayi ti e tin lo na nu. Eh, si kini o tele sey na fe lo ni. Ah, emi na fe lo kini awo yo. Eh, eyin na le re ta mo ra ka won lo ngba na ka lo re ki omo lojo obi. Eh, so kini lo lo gba chicken mi na be ni. Eh, oda oya.